nínú fáànù tábẹ̀ hàn. Nasi pakai di no igi to compressor DC compressor yẹn ó ní a ti install yìí. Actually a sì máa fi trunking pipe pack àwọn wáyà yìí, ṣùgbọ́n báyìí à ń ṣe test running lọ́wọ́. Òní ni ọjọ́ kẹwàá oṣù kejì ọjọ́ kẹwàá oṣù kejì ọdún 2023. DC compressor yẹn ló wà níbí tí a ṣe àfihàn ẹ̀ ní orí ìkànnì yìí ní nǹkan bí ọjọ́ bíi mélòó sẹ́yìn. Ẹ wo ààrẹ. So níbí a ti ṣe installation condenser ni ó wà níwájú yìí. Condenser air condition tó máa ń wà nínú external unit air condition òun la lò sí i. A ti fi cooling fan kékeré tó jẹ́ 48 volts sí cooling fan yẹn ń fẹ́ gidi gan. So ẹ rí i pé compressor tó máa ń bá fridge wá a ti yọ kúrò nínú ẹ̀ torí iceblock machine la fẹ́ fi ṣe. Fridge ńlá ni. Fridge ńlá ni. Iceblock machine ni a fi ṣe. So a power ẹ̀ pẹ̀lú 48 volts configuration. Ẹ rí battery yẹn ti charge dé 50 volts. Charging current tó ń bọ̀ lọ́wọ́ 3.3 amps torí pé battery yẹn ti full. Battery yẹn ti full. So wáyà tó wá látòrí solar panel ó ní ó jáde yẹn. Láì fàkókò ṣòfò ẹ jẹ́ kí n fi solar panel náà hàn yín. Àwọn solar panel tí a fi power ẹ̀ àwọn ló dúró yìí. Solar panel 6 ńlá lò 300 watts 6 ńlá lò tá a fi power iceblock machine yìí. So wáyà solar panel bí tó gbà wọlé ó ní. So bí ó ṣe wọlé láti ta òun rèé tó wá sí inú charge controller. Òun ló ń ṣiṣẹ́ lọ yìí. Fún àǹfààní ẹ̀yin tẹ́ fẹ́ ṣe irú project yìí fún business yín, ẹ kàn sí wa ní comment section. Ẹ fi èròǹgbà ọkàn tí yín náà ṣọwọ́ sí wa ní comment section. Ẹ comment kẹ́ jẹ́ ká mọ nǹkan tí ẹ̀yin náà ń rò lọ́wọ́ nípa àti ṣe iceblock machine, àbí tó bá jẹ́ pé air condition lẹ́yìn fẹ́ ṣe sínú ilé. System yìí náà ni ó dáa jù láti fi ṣe air condition tí ò ní jẹ́ pé ẹ̀ṣẹ̀ ń lò pẹ̀lú náà jọba. Air condition tí a máa dá ṣiṣẹ́ pẹ̀lú solar panel
àti bátìrì nìkan. DC compressor ni. Ẹ nílò láti ẹsẹ̀ tún lọ ra odidi air condition míì, torí air condition tẹ́ sí nínú ilé ọ̀nà ni a máa gbé compressor yìí sí. Tá bá ti gbé compressor yìí sínú air condition tẹ́ sí nínú ilé tẹ́lẹ̀, iṣẹ́ ti parí. Ẹ ó bẹ̀rẹ̀ sí ní gbádùn ẹ̀ lọ. Ẹ ṣé, ẹ ó tún rí wa wò ní ìgbà mìíràn lórí ìkànnì yìí. Báyìí ẹ jẹ́ ká wo iye iná tí compressor yìí tí ó ń jẹ wò, iye iná tó fi ṣiṣẹ́. Lórí positive wire ó jẹ́ 8.93 amps. So amazing. Nígbà tí èyí tó ń ṣiṣẹ́ lórí náà ìjọba, tá a mọ̀ sí AC compressor tí yẹn ń lo bíi 40 amps, DC compressor ń lo 8 point kíní kan amps going to 9 amps. So lórí negative wire 8.70 amps, kò tiẹ̀ pé 9 amps gan tán. Èyí tí àwọn èèyàn dẹ̀ ń lò nínú ilé tẹ́lẹ̀, iceblock machine tẹ́ ń lò tẹ́lẹ̀, ìyẹn ń lo bíi 40 amps. So this almost 9 amps. Iceblock machine tẹ́ ń lò lórí náà ìjọba, tẹ́ bá set up inverter tẹ́ lò pẹ̀lú solar panel lórí inverter, ìyẹn máa jẹ́ bí 40 amps. Ẹ rí DC compressor rẹ̀ mú 8 amps. Ẹ rí pé this is amazing. Eléyìí gangan ló dáa fún project yín jù. So 8 amps òun ni current tó draw. It save a lot of energy. So eléyìí dáa gan gidi gan ni. So kí ẹ̀yin èèyàn wa tẹ́ ń wò wá nílé, kẹ́ gbégbésẹ̀ láti ṣe èyí fún okòwò yín, kí ẹ lè bẹ̀rẹ̀ sí ní máa pawó wọlé láì ní èròǹgbà láti tún máa dààmú káàkiri, máa ṣe wàhálà kan nípa ọ̀rọ̀ ọ̀nà mọ́ níwọ̀n ìgbà tí bá ti ṣe gbogbo èyí ní àpapọ̀. Ẹ ti rí fáànù, iná tí fáànù ń jẹ nìyẹn, kò pé 1 amps. Fáànù méjì ló wà ńbẹ̀, DC fan méjì lórí negative wire DC fan yẹn. Ok, ti compressor nìyẹn. Ti compressor ló mú 8.5 amps yìí. Wire tó supply iná sínú gbogbo ẹ̀ ní ẹ̀rì kò tiẹ̀ pé 9 amps going to 9 amps. So eléyìí dáa gan ni. Fún àǹfààní ẹ̀yin tẹ́ ti subscribe sórí channel yìí, ẹ tètè subscribe báyìí. A gbé channel yìí kalẹ̀ fún àwa ọmọ Yorùbá ni. A sì ṣe nípinnu láti máa sọ ní èdè Yorùbá pọ́nbélé ní orí channel yìí. So tí a bá ti ń fi àwọn fídíò wa tuntun sí orí ìkànnì yìí, kí ẹ lè máa jàǹfààní gbogbo ohun, a ó máa mú àwọn ìdí àwà fún yín lóríṣiríṣi.